Amen. Ntí ẹ̀mí Olúwa ní ká fi bá gbogbo àgbáyé sọ̀rọ̀ ní àárọ̀ òun ní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn. Kí ni tàǹdẹ̀ ń pè ní ìtẹ́lọ́rùn? Ọ̀pọ̀lọpọ̀ wa ní Ọlọ́run ṣeun fún tí kò tẹ́ wa lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ní tí ọkọ ẹ̀ ń fún tí kò tẹ́ lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní tí àwọn òbí ẹ̀ kò bí wọ́n fún tí kò tẹ́ wọn lọ́rùn. Ẹni bá ti ní Jésù bí ni ẹni tó bá ti ní Jésù ó ti lóhun gbogbo. Ẹni tó bá dẹ̀ ti ní ìtẹ́lọ́rùn á máa lójú rẹ̀ àti àánú Ọlọ́run gbà. Ọ̀pọ̀lọpọ̀ wa ní tí Ọlọ́run ṣe fún wa lójú wa bí pé kò tó ni. Ọ̀pọ̀lọpọ̀ àìní ìtẹ́lọ́rùn ló sún wa sínú ìta ńlá àkójá. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àìní ìtẹ́lọ́rùn ló sún síbi tí tó ń dojúkọ. Ìyàwó tó bá dẹ̀ ti ní ìtẹ́lọ́rùn kò lè rí ilé ọkọ gbé. Ọmọ tó bá ti ní ìtẹ́lọ́rùn kò lè rí àánú gbà. Bẹ́ẹ̀ náà ni ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ní ìtẹ́lọ́rùn kò lè rí ọwọ́ Ọlọ́run. Àyè kékeré tọ́lọ́run fún ẹ ó yẹ kó ní ìtẹ́lọ́rùn bẹ́ẹ̀. O lè fi aré ẹni tó ti ṣiṣẹ́ ìránṣẹ́ fún 25 years. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ń sin àmọ̀ ẹ̀sìn nípa mọ́tò wọn nípa jíìpù wọn nípa popularity. Òun ni Olúwa sọ fún wa ń bèbà ẹ́ ní tí òun bá ti fún wa kó tẹ́ wa lọ́rùn. O gbọ́dọ̀ ní ìtẹ́lọ́rùn nínú ìjọ tó wà. Ìyẹ̀wò tí ìránṣẹ́ Ọlọ́run nípa láti fún ẹ tó bá ti fún ẹ ní ìtẹ́lọ́rùn. Àkọ́ ìpè ìbùkún Ọlọ́run mú nílà láì fi làálàá kún. Ipòkípò tó bá ti wà ní ìtẹ́lọ́rùn kó dẹ̀ máa gbàdúrà pé k'Ọlọ́run gbé ọ̀gá jù bẹ́ẹ̀ yẹn lọ. Má lépa ayé, má sì lépa owó. Ó ní owó, ó ní ìfẹ́ owó, ó ní gbogbo ẹ̀ṣẹ̀. The love of money is the all root of all evil. It's the root of all evil. The love of money is the root of all evil. So whatever God is giving to you, be contented with it. Ẹja ní tẹ́lọ́run ní gbogbo ọ̀nà. Gbogbo tó ń ṣe lórílẹ̀-èdè yìí, ó ṣe òṣè, Ọlọ́run yìí ń tọ́jú wa. Ọlọ́run pèsè fún wa. Kékeré tó ń wọ́ wa, ẹja ní tẹ́lọ́run pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká wo tí Bíbélì wa sọ ní tí àkókò wa tó lọ. Philippians chapter 4 verse 11 to 13. Kì í ṣe pé èmi sọ nítorí àìní, nítorí pé ipòkípò tí mo bá wà. Ipòkípò tí mo bá wà. Mo ti kọ́ láti ní ìtẹ́lọ́rùn nínú rẹ̀. Mo ti kọ́ láti ní ìtẹ́lọ́rùn nínú rẹ̀. Ipòkípò tí mo bá wà. Mo ti kọ́ láti ní ìtẹ́lọ́rùn nínú rẹ̀. Ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ní ìtẹ́lọ́rùn nínú kékeré tọ́lọ́run fún ẹ. Ìgbà yẹn lọ́nà pé ẹni jẹ́ ọmọ ilé tí ọmọ. Ìgbà yẹn lọ́nà abẹ̀ sí increase, abẹ̀ sí sọ ọ́ di ńlá. Jábí sí ó kígbe, bàbá ò bá lẹ́sìn bùkún mi. Ó ti sọ agbègbè mi di ńlá. Bí ó ti jẹ́ kó yé wa. Ọlọ́run gbàdúrà ó sọ agbègbè rẹ̀ ó sọ di ńlá. Ẹja ní ìtẹ́lọ́rùn ní tí ọkọ wa bá ń fún wa. Ẹja ní ìtẹ́lọ́rùn ní tí aya wa bá ń ṣe fún wa. Ẹja àwọn ọmọ wa ẹja ní ìtẹ́lọ́rùn ní tí òbí rẹ̀ bá ń fún ẹ. Má jẹ́ kí nǹkan wà tá má jẹ́ ó jọ ọ́ lójú, má jẹ́ ó wọ̀ ọ́ lójú. Èyí tí ìyá rẹ̀ àbí bàbá ẹ̀ bá nípa òun ló ń fún ọmọ. Èyí tí bàbá àti ìyá bá dẹ̀ nípa ló ń fún ọmọ. Bẹ́ẹ̀ náà ni tí Jésù àti bàbá God nípa òun ló ń fún àwa tí à ń tẹ̀lé tá à ń sìn. Ẹ jẹ́ ká wo Hebrews chapter 13 verse 5. Kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó. Kí ọkàn yín kó má ṣe fà sí ìfẹ́ owó. Kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó. Kí ọkàn yín má ṣe fà sí ìfẹ́ owó. Wọ́n kó máa fà sí ìfẹ́ Ọlọ́run. Kó máa fà sí ìfẹ́ Ọlọ́run. Kí ọkàn yín fà sí láti sin Ọlọ́run, láti yìn, láti pa òfin ẹ̀ mọ́, láti pa ọ̀nà ẹ̀ mọ́. Asánláyé owó ayé níwòwò ni, ó dẹ̀ máa padà níwòwò ni. Gbogbo nǹkan tó bá kó jọjọ́ tí Jésù bá ti dé kò sí ìtọ́ máa kó lọ. So yìí tọ́nà bá ti ṣe fún ẹ ní yóò tẹ́ ẹ lọ́rùn. Yóò tẹ́ ẹ lọ́rùn. Kí ọkàn yín gbélé sọ bẹ́ẹ̀, ó ní kí ọkàn yín kó má ṣe fà sí ìfẹ́ owó, kó má ṣe fà sí ipò, kó má ṣe fà sí àádà. Ọlọ́run mú ní jẹ́ ènìyàn, kò ń ṣe ènìyàn. Ọlọ́run ń sọ̀yàn dín ńlá, òun ń sọ̀yàn dẹ́ni ìbùkún, òun ṣe ìlépa. Kí ló rí? Kí ohun tí ẹ ní kí ó tó yín. Ṣàgbọ́n ó ní kó ohun tí o ní kó tó yín. You should be contented with what you have. Kí ohun tó o ní kó tó yín. Kò ní ìtẹ́lọ́rùn ní kékeré tọ́lọ́run fún ẹ. Nígbà tó bá ti ní ìtẹ́lọ́rùn ní kékeré tọ́lọ́run fún ẹ, á sì kí ni á sọ ọ́ di ńlá. Yes, glory. Nítorí òtítọ́ rẹ̀ ti wí pé èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ sílẹ̀. Òun ti kára ẹ̀ sí wípé èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni èmi kì yóò ṣe kí ni kì yóò kọ̀ ọ́ sílẹ̀. So in every way, in every way, you should be contented with what God has given to you. In any position you have, be contented. And hold on to God and be patient. And the words, He will give you blessing, He will open your door, He will open your way. So, man lè tí ò lé ọ. Omi àṣà lọ sí aláwo, ẹ bá mi ṣògùn owó. Omi àṣà lọ sí ilé oníṣòwò. Mo fẹ́ agbára, mo fẹ́ òkìkí. Àṣẹ̀wá àṣẹ̀bọ̀ ọdún 5 ni, ọdún 6 ni. Gbogbo asán nínú asán ni. Ẹni tí Ọlọ́run bá ti ń ṣe fún ọ, tó tẹ́ Ọlọ́run ní ìtẹ́lọ́run nínú ẹ̀. Nínú ìtẹ́lọ́run lọ́lọ́ fi sọ̀rọ̀ dínlá, omi sọ̀rọ̀ dẹ́ni ìbùkún. Ìránṣẹ́ Ọlọ́run tó bẹ́ẹ̀ ṣe Olúwa sí tó ń rí àrìmọ́lẹ̀mọ́lẹ̀ kí ìjọ máa kún. Wàá máa fi èṣù, máa fi pé òjọ, wàá máa fi Jésù, máa fi lọ́run. Ṣé òun ṣe àṣedànù? Ẹ já padà sọ́dọ̀ Olódùmarè. Jésù Bíbélì òun lọ́nà òtítọ́ àti kíni àti ìyè.